ti bẹ̀rẹ̀. Ẹ ṣé níbi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù fún ibi tẹ́ mú mi lọ. Praise the Lord. Hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè. Ọba tó ń gbógun mi. Yes. Òrógùn gbógun mi. Yes. Arúgbó ọjọ́. Oh, my God. Ìnú ẹ̀yà Júdà. Ọba lónìí. Yes. Ọba lánàá. Oh, yeah. Ọba títí ayé ẹ̀ ní ẹ̀sìn. Mo gbé Ọlọ́run orí òkè ga. Wonderful. Ọba tí ò farapamọ́ jẹ mí Oh, níyà. yeah. Ọba tó ń jì nínú igbó tó ń Oh, dẹ́rù yes. bani tó wà ń tà. Oh, yes. Mo gbé Ọlọ́run ga, mo sọ pé o ṣé. Thank you, Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ Olúwarótìmí mi ò tó dárúkọ mọ́ yín lórí. Thank you, sir. Torí gbogbo pásítọ̀ náà ti fi bẹ̀ mí, mo ní rárá. Àṣẹ ìkọ̀kan wà ní díẹ̀. Bọ̀ kí n má fa ọ̀rọ̀. January 5 last year ló pé ọdún kan tí mo jáde nílé. Bẹ́ẹ̀ ni pé nǹkan ayọ̀ ni. Ó tún wá pé January 5 this year. That's ọjọ́ tó pé ọdún kan ni pásítọ̀ pè mí àti ọkọ mi padà. Ó gba ìdí tó gba ilé yìí fún mi. Hallelujah. Ilé tó ti dàrú Yes. tí mo fi ìbànújẹ́ ń ṣe ayọ̀. Thank you, Ọkọ mi náà rò pé òun ṣe ayọ̀ nínú ìbànújẹ́. Ó ń sọ ẹkún kiri, èmi náà ń sọ ẹkún kiri, àwọn ọ̀pá à ń ṣayọ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run fi títóbi rẹ̀ hàn. Ó gba ilẹ̀ mi kọjá. Gbogbo ibi tó ní ìdọ̀tí ó fọ́ láfún wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run fi ara pamọ́ jẹ mí níyà kò jẹ́ káwọn ọmọ mi dẹmi tó ń rá kiri. Mo dúpẹ́ ọba tí ò jẹ́ kí n fi ayọ̀ ṣe single mother pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gba ilé mi fún mi pẹ̀lú ayọ̀. Àwọn ṣe ìdí ọpẹ́ mi lélẹ̀. Mo gbàdúrà fún ìránṣẹ́ tẹ̀ ń lò lórí òkè yìí. Ẹ ní dẹni àpọ̀tì. Ohun tó ń dùn ní yín kò ní bàjẹ́. Àwọn ọmọ yín wá rí ayọ̀ wá bá aláàánú pàdé. Ogun tó ń ṣẹ́ lórí òkè kò ní ṣẹ́ lé ẹnì kankan. Mo dúpẹ́ lórí ìyára tẹ́ tọ́nà fi fún yín náà gẹ́gẹ́ bí ìhà yín. Kò ní di ọ̀tá yín. Kò ní bà iṣẹ́ ìránṣẹ́ yìí jẹ́. Ẹ yá mi kí hallelujah mẹ́ta torí ìdí ọpẹ́ mi ṣì ń bọ̀, ọkọ̀ mi ṣì máa wá dúpẹ́. Ara ohun tọ́lọ́run orí òkè ń ṣe, a kì í túlé kámbí.